Nafisa Adéjọkẹ́ o, Àlàkẹ́ Adédákun gbéra ńlẹ̀ òdìdé ọdún ẹ̀ lóde. Ǹlẹ́ ọmọ màmí ọlọ́run là ń bẹ́, ọmọ wọn ní Ìwó lódò ọba. Dákun gbéra ńlẹ̀ òdìdé Adéjọkẹ́ o, Àlàkẹ́ Nafisa ṣèwọ ni mò ń pè hùn. Òní ní ọjọ́ tàbí ọ̀sáyé, ọlọ́dún ní kọ́ mọ́dún ẹ̀ lọ́dún. Erin mọ́dún tiẹ̀ nínú igbó, bẹ́ẹ̀kùkù ṣe mọ́dún tiẹ̀ lálárèrè. Ejò lámọ̀ tiẹ̀ nínú ọ̀pá, òní gangan ni ọjọ́ tàbí ọ̀sílé ayé o. Nafisatu o, òkú ọdún, òsìkú àṣeyẹ. Ẹ bá ń kó lẹ́yìn ọmọ tí ń sọjọ́ bí lónìí o. Ìwọ onírẹ̀lẹ̀ ó sì mọ̀ ga ni, ìgbà ọdún kan láyé ìṣẹ́jú kan ni láṣẹ Elédùmarè ọba. Òní gangan lọ́jọ́ tàbí ọ̀sílé ayé, òní gangan ní sọjọ́ bí rẹ̀. Òní ọjọ́ bí rẹ̀ ò wá ní dọjọ́ ẹkún yé wàṣà mọ́dúnmọ́dún, lílọ bíbọ̀ rẹ̀ ò wá ní báráyé nú. Ẹni bá ní o mọ̀ ń lọ lò ní dé bá ń lé, bẹ́ẹ̀ bá gbé kòtò dé ọ olúwa ẹ̀ yóò jì sí. Ọ̀tá tó torí rẹ̀ jáwé ewé àsùn kò ní, bó bá ń lépa rẹ̀ yóò mọ̀ fọwọ́ ara rẹ̀ ṣe ra ẹ̀ ní. Bó bá ń pè ṣẹ̀dá rẹ̀, ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀mọ́ nígbà bọ́dé. Òjòjò wá níṣòwò kó má lè ná jẹ́ àkókò kó la ọ̀tá ń lé. Adéjọkẹ́ ó mọ̀ bẹ́ẹ̀ ni ràn bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ́ẹ̀ náwó. Ó wá ní bùrìbùrì kó báwọn díjọ ẹ̀sìn nílé ayé tó wá. Wàá fewú parí, wàá fèrègì jòbì, wàá gbó bí olúgbogbo tí gbó, wàá gbó bí olúgbogbo tí ń gbó nílé ayé. See you Ades Beauty náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ìwọ máa ní rẹ̀lẹ̀ ó sì mọ̀ ga ni. Ẹ̀wọ̀ àmọ́ bí ọjọ́ o, àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ègbin ni mò ń pè hùn. Èmi ò máa rọ́mọ Ìwó tó búrẹ́wà rí, gbogbo wọn ni wọ́n ń fojoojúmọ́ dára bí ègbin ni. Wàá pẹ́ bí ewé apẹ́ o, wàá pẹ́ láyé ojú rẹ̀ ò ní ríbi. Tí Ades Beauty Empire náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ohun tí gbà lóde tàbí létẹ́sẹ̀ kọ́ọ̀tì ni, ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ Ades Beauty Empire. Wọ́n mọṣẹ́ gidi gan, tẹnu dídán kọ́ tẹ̀gàn kan rárá. Nafisa Adéjọkẹ́, èmi eléjì rẹ̀ mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ni. Ìlọ́wádìílé àwọn bàbá rẹ̀ Adéjọkẹ́ o, so wá ní ìmọ̀ nìṣó nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ọmọ Ìwó Ìwó ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan. Ọmọ olódò ọba, mo ní ọmọ ọgbọ́n bí mo ti ń poríkìlẹ̀ àwọn bàbá rẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ Ìwó olódò ọba, ọmọ àtẹnigbọ́lá, ọmọ àtẹni kí n tó gbọ́ rẹ̀. Ìwó olódò ọba, ọmọ akáwé sowọ́, ọmọ akábí sọ̀rọ̀ ni wọ́n ń poríkìlẹ̀ àwọn bàbá rẹ̀. Ìwó onílẹ̀kùn, bẹ́ẹ̀ ni òní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ ni bàbá yín fi délé. Ìwó Ìwó tí odídẹrẹ́ pè tẹnu rẹ̀ kákó roboto. Òrìṣà méjèèjì Ìwó, wọn kì í jẹyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́ ni. Balẹ̀ bá tilẹ̀ ogun náà mi tọrọ lọ́wọ́ ọba, ọ̀nà tó ní kò yí ní ọmọ èrò lọ́fà o. Ìwó ni ọmọ olólà tí ń sá kẹ́kẹ́. Ìwó ni mí, ọmọ olólà tí ń ka àbájá. Àgbẹ̀ nìyí, wọn kì í gbowó là lọ́wọ́ ẹni bá gbowó là lọ́wọ́ yìí, pèrèkèrè làbẹ̀ ń gé wọn lọ́wọ́. Nínú ilé àwọn bàbá rẹ̀ ni, bébí wọ́n lọ́mọ olólà tí ń wẹ̀wẹ̀ jẹ. Ìwọ là gbé ọmọ olólà tí ń wakùn abẹ́, ibi àgbẹ̀ṣẹ́ ní abẹ́ jẹ́jẹ́jẹ́ o. Ìwọ lọmọ olólà tí ń fẹ́ jẹ̀wẹ̀. Ìwọ tí ó bá ṣó ní kọ́lá yóò sì mọ tẹran nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ẹ jẹ́ kí ní kí ìyanu. Mo lè lẹ́yìn lọ́mọ dákódákó, mo lè lẹ́yìn lọ́mọ dábòdàbò. Ẹ̀yin lọ́mọ dákódábò, ẹ̀yin lẹ gbogbo ńlá rẹ̀ lúgbẹ́ lọ́rẹ́ dá. Nínú ilé àwọn bàbá rẹ̀ ni Adéjọkẹ́, ọmọ òjáwé tutù podò dẹ́nu ni wọ́n ń porí kínú ilé àwọn bàbá rẹ̀ ni. Dákun mọ́ gbọ́, ìran Oníkòyí ni ọ́. Nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀nyùn, Ìkòyí ẹ̀ṣọ́ ni ọ́. Ọmọ àdílé kógun tó dé, ogun ojoojúmọ́ ló múlé bàbá tó bí ọlọ́mọ sún mi lọ. Ìjà àjàwé ìnímú ni Oníkòyí ẹ̀ṣọ́ wù mí. Ọmọ àsọgbódìlé, ọmọ àsọgbẹ́dìgbòrò náà ń poríkìlẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Mo ló ti sọdún èyí náà, kó yí dákun kó jẹ́ òṣèmí sí. Ǹjẹ́ tán bá níta ní kọ́lé wí kí ọlá tẹ̀ kàn. Máa joyè wọn wípé Adéṣ
Adésínà lèmi jẹ́, Abímbọ́lá ìtàráyé fẹ́, Àkànní Akéwì, Àgbáyé lórúkọ tèmi.